Àwọn jàǹdùkú dáná sun sẹkítẹ́rìàtì ẹgbẹ́ ADC nípínlẹ̀ Èkìtì. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC láàárọ̀ òní Tuesday nígbà tí wọ́n dédé rí i pé àwọn kan ti dáná sun sẹkítẹ́rìàtì ẹgbẹ́ wọn lóru mọ́júmọ́. Láti ọjọ́ Monday ni wọ́n ti bẹ̀rẹ̀ ìmúrasílẹ̀ fún gbígba àlejò àwọn adarí ẹgbẹ́ náà lórílẹ̀‐èdè yìí láti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ ADC lẹ́kìtì àti láti yan àwọn olóyè ẹgbẹ́ wọn. Wọ́n ti tò àga tó lé ní 1,500 síwájú sẹkítẹ́rìàtì wọn, ohun gbogbo sì ti wà létòlétò. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa débẹ̀ láàárọ̀ Tuesday, gbogbo àga làwọn jàǹdùkú ti dáná sun. Bẹ́ẹ̀ ni iná mú sẹkítẹ́rìàtì náà. Pẹ̀lú gbogbo eléyìí, ìròyìn gbọ́ pé kẹ̀tíkẹ̀tí làwọn tó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà wọ́ lọ sí sẹkítẹ́rìàtì náà báyìí, tí wọ́n sì gbẹnu àtẹ́ lu ìwà tí wọ́n fura pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ló wà nídìí rẹ̀ ọ̀hún.